ò ní kó lóko má roko bẹ́ẹ̀ ni mi ò ní kó lódò má rodò bí olúwa ṣe yí fún mi tí ń sọdún ọjọ́ ìbílẹ̀ ní bó bá ti rodò bó lọ bó bọ̀ bó dé àbùsẹ̀bùsẹ̀ láṣẹ tọlọ́run ọba olúwa ṣe yí fún mi ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní mo ní níre là ń sọ̀rọ̀ àtàrẹ níre náà máa sọ̀rọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba iwájú lọ pa ìbìtì yíká iwájú lọ máa lọ láṣẹ tọlọ́run ọba iwájú lẹsẹ̀ ajánu iwájú lẹsẹ̀ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba máa gbóhùn lẹ́nu mi ò jàre àrígiṣẹ́gi tó bá ti ṣẹ́gi orí ara rẹ níṣẹ́ lé láyé ẹni bá rojọ́ rẹ níre kí ire máa jẹ́ tiwọn ẹni bá rojọ́ rẹ níbi kí ibi máa jẹ́ tiwọn olúwa ṣèyí fún mi ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní òní báwọn sọdún ìbá ló jẹ́ mọ́ láyé máa gbóhùn lẹ́nu mi ò jàre tó bá níta lónìí máa kí ọ̀tá lónìí máa gẹ ọfọ́dọ̀ ọjọ́ bí ìtọ́jọ́ tèmi ọmọ fún mi láyọ̀ ọmọ tó dára bí ẹ̀gbin ọmọ tó lẹ́wà tó tún fẹ́ wà náà ń kun òun ló ní kí n máa kí olúwa ṣèyí fún mi lọ́dún ọjọ́ bí ìtọ́jọ́ tèmi ìjẹ̀bú ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ ṣé bí ìwọ ni ìwọ lọ́mọ adúrún mádé ọmọ adúrún mọ́sùn padì yẹjẹ ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ lágẹmọ mẹ́rìndínlógún bó bá wù jẹ̀bú a sì wẹ́ni rẹ̀ wíní bó bá wù jẹ̀bú a wẹ́ni rẹ̀ wíní bó bá wù jẹ̀bú afẹ́lẹ́ yìí tó kù nílé bàbá tó gbé bí lọ́mọ sọdún agẹmọ ẹ̀yin lọ́mọ onídòódẹ ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ arísù má rọbẹ ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ onígbò máma dé ẹ̀yin lọ́mọ onígbò máma wọ̀ àjòjì tó bá wọ̀bẹ á dẹni ẹbọra mo ní lágbára Elédùmarè iwájú lẹsẹ̀ ajáyún iwájú lẹsẹ̀ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba ọdọọdún là rórógbó lílé ayé mo ní ògbóbé ìwé olúgbógbó ṣe ń gbó lílé ayé ògbóbé ìwé olúgbógbó ṣe ń gbó lọ́jọ́ kìnìún àná olúwa ṣèyí fún mi ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní lágbára Elédùmarè ajé tí ń gbére pàdé olókun kó yé gbére pàdé olókun mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà kó yé gbére pàdé ọlọ́ṣà mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba olúwa ṣèyí fún mi happy birthday to you ìgbà ọdún kan ní.